Bob Risky to Ashiri Yabojo. Idris Abdul Karim, sorry, but I'm sorry. Idris Olari, what you saw with me? Oh, go on here, what met it? I say, hey, woo. It didn't yet, tell what met it, Taffy Man, oh, Juma, when you be with your baby. No wonder. And two of my mom will be take very much. Mama, sorry, Kuma knew. Ah! Smell you, Kuma Kuma, you so well. Ekale, a union with Kuma Kuma turned this city, that election, Jukoku Evangelical Ministry, Uriake Kumata, beginning 57 minutes to 2:30, you know what you lay, Abasa. You know, Jafim Stoney, Professor Fan Okuro, Obunlija Wude, there can be a way. Alasi ju baba generala ti fi ese mejeji tan aja nipa ewo mi kere ni olorun ma je ki ewo awosoko gba o loju ota tun wo mi tegun tegun a o ni afun iwo nkomo lo nbo Bob Risk so idi ti iyabo fi n binu roju ma awon ololufe re ni ijeta o wi pe ewu nbe ni oko olonge longe fun ara re ewu ni ati pe o di igba ti iyabo ojo ba ri eje re san ni ipari osu ki o to le se I'm sorry fun eyin fancy o tun fi kun oro re pe bi iyabo ojo ko ba ranju ni osusu owo re ko ni po si be ni lisa jorin gbodo bu ebu at least 4 times in 1 year. Ah! Baba jo ti lisa jorin ko si total aye ti o ta ko ta le ata ko ta so ata ko ta le ata won ni kan sa ni mo ta ma pe lori ago lisa jorin ti ogun owo le se Bob Risky wa fun rere oro wi pe awa ti a se ogun owo ninu industry je meta alaja Liz Anjorin aka Abefele Evangelist Iyabo Ojo alias I'm sorry eyin fans mi ati emi egun lati keyin igbale Oluwa Bob Risk eni owo agbelero obirin alake aka unti Nigeria sowada.com ro ikuro kumo na ni e ngbo e jowo e ma follow wa ti se wiwo lasan. So happy birthday to you Kola Adeyemi baba ire igba odun odun kan ni o aya ko ni ku mo e lori omo ko ni ku mo e lowo iwo na ko ni bo sonu lodo wa yo ba ngbo gbogbo ile ni un ki e pe happy birthday to you long life and prosperity yo yin kuma kuma na ni e ngbo owo ni ki a pa ja ni musin awon kalaba ni ko je otito salawa temuri sugbon iya fe lakura nitori ko kiri gba ona run ro yin kuma kuma ko ti tan tori emi na ko ni pe pada wa mama wa e bu se tan ni wura lo ko iroyin fun wa iya iwa lo saajo baba wa Dr. Ayo Iluyemi omo ojaja na lo tun ni ede abinibi si ede yoruba emi omo yin ibinu guba lorule oju tole oju toko na ni mo ka fluently si eti iworan yin gbogbo wa ni ki e mu o jo jowo palaba wa ko ba ti segi a o pade ni ojo mejo e se e follow wa ti e subscribe se mo pe idunu tin na ni wahala ti wa ninu ile ise iroyin kuma kuma so akin le kan si gbogbo eyin ti e se ojo bi pe happy birthday to you long life and prosperity iba olorun ijoba apapo yo fi ofin de iro pipa ni ilu Eko eni owo professor eni epe so wi pe awon ko ni fi aye gba odo kankan mo lati ma pa iran ti ko ni NAFDAC number leyin ku oloye Jimo Aliu sugbon iroyin kuma kuma lo so be o ekale professor Irolabi ni oniroyin adifagbeja of Yoruba land afa Rebecca ni oruko mi pa oni animi fun iroyin kuma kuma olori orile ede China
Ogun Chanchinchi soro yi la koko ti won fun awon minister fun iro pipa ati sise owo ilu kumokumo ni award lori iro ni ijobawa.com. Oloye Ogun Chanchinchi fi kun oro re pe afaimo ki o ma je pe ilu China ni o padara ilu wara ati oyin. O wi pe nitori pe bi omo adulawo ba ti ri owo won le fi iya won loko fun were lai wa si bi igbeyawo tabi weyin wo mo nitori owo ni Olorun won. Iroyin ku mo ko mo na re o meto pari re. Eni owo awako wa so gbangba bi ilu wara ti oyin ba fe ki ina wa ni orilede yi laarin osu mefa ki won jawo lori gbigba abetele lori generator ati awon ipanti ti awon ko wo ilu wara lojojumo lai gba ase ti o to ati iyi ti o ye. Omo seto omo rele a ko ni tori awijare ka yin oba lorun soki sogan bayi ni obe oge aboro ni a so fun omo luabi ti o ba de inu re e je ki o mulo to ayo oluyemi lo ba wa get iroyin iya iwa ni o taipe evangelist efun setan aniwura ma ni cameraman wa emi omo yin ogunleja wude nyankan bi ogbe alaseju baba je nrola ti fi ese mejeji ta ja nipa ohun na lo ka iroyin kumokumo na friendly ti eti iworan yin gbogbo wa patapata ni ki e mu o to o da papa o ro ni dede ko to dile o sugba do o wu ni ki a pa aja ka dinje awon musulumi ni o je o iyoku tu di ni ojo meje bi mo se wi le kan imu yin ni ki e ma fi yin mu o yin mu o e ma gbagbe lati follow wa lori Facebook pelu comment ki e si lo sori YouTube lati lo subscribe fun wa se mo pe ibadun ti yin òun náà ni o jẹ wá lógún ní ilé iṣẹ́ ìròyìn kúmọkùmọ happy birthday fún gbogbo ẹ̀yìn tí ẹ̀ ń ṣe ọjọ́ òbí nínú oṣù yìí lẹ́ni tàbí ní ọdún yìí ìgbà ọdún ọdún kan ni o. This live video is for the people in charge of this case because I know you will watch it, they will play it, you guys will see it. We are going to say no to molestation. And yes, I stand to use one of my own as a scapegoat. If they release Baba Jesha, we are going to rearrest him. And this will no longer be a state thing. It will now become a federal. You will know that the voice of man is the voice of God. With that video that I used my koro eyes to watch, the best thing Princess did for me was allowing me watch that video. Ronke Ojo, please don't call me now. Please, I'm doing a live video. We are going to say no to molestation. We are going to say no to child abuse. We are going to Ronke Ojo, please do not call me now. We are going to say no to rape. I stand as a mother, not as an actress. I stand as a woman, not as a celebrity. If they release Baba Ijesha, we are going to be arrested. If Nigeria refuses to take up the case, we will go international. He must pay for what he did to that innocent girl. I don't know the girl. I haven't seen her before, apart from the video I watched. But I would stand by her because I am a mother, Modebi Motemi. I have told Princess, you are Losuku Kiri, you are the one that is crying up at that. Me, I don't have time for cry. You understand? Me, Otu Bida,
I will stand for the truth. If they release Baba Jesha, they will rearrest him. And he must go to jail. Are you understanding me? He must go to jail. So my fellow colleagues, people in high places, my fellow guys in the police arena, my fellow lawyers, I stand with that girl. I stand with Princess. And I'm saying it again, that I am not backing down on this. We say a luta continua. They cannot release Baba Jesha. If they try it, they need to take him out of Nigeria. And if they take him out of Nigeria, whoever is involved in his release, we will pursue it to the letter.